Praise the Lord. Now you see what Jesus said. Jesus will be. Jesus said. Kò sí ẹnì kan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ. There is none that has as better as this love. Ìfẹ́ olówó àlàyé tó tóbi ju ìfẹ́ Jésù lọ. Which love is in this world that is more than that of Jesus? Hallelujah. Hallelujah. Pé ẹnì kan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. That a man lay down his life for his friend. Ẹni pé ìfẹ́ ńlá ni Ọlọ́run fẹ́ wà. And you see that is a greater love. Wọ́n ṣe fún ló pé ìfẹ́ ńlá láìlẹ́gbẹ́. That is why they say. Òun ni bàbá fẹ́ wa láyé. That Jesus love us. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe o. You're my friend. Bí ẹ̀yin bá ṣe ohun tí èmi pàṣẹ fún yín. If you do what I commanded you. Ìfẹ́ ọ̀rẹ́ tá a bára wa lòdì ní ṣé ìfẹ́. The love we are celebrating among us today. Nígbà tí rí ọ̀rẹ́ mi, mi ò lè sùn. If I don't see my friend, I will not sleep. Ọ̀rẹ́ kò rí bó sùn tá a bára wa ṣe lónìí. The love we are being among ourselves today. Mo kọ́ ni Olúwa sọ nípa rẹ̀. It's not the love of God is God. Ó ní kò sí ìfẹ́ tó tóbi ju èyí lọ. That there is no greater love than this. Kò sí ọ̀rẹ́ kankan níbo mi mọ̀. There is no friend anywhere. Kò lẹ́nu kan ọ̀rẹ́ ni o. Na this one is my friend. Mo láì jẹ gan. I like the person very much. Mo lè ṣe fún wa pẹ̀lú tó ń fọjọ́ kan. I will be calling the person every day. Nígbà máa ṣọ́ra nípa àwọn ọ̀rẹ́ ní àkókò tá a wà yìí. You should be careful for friends. Mo tó ní ọ̀rẹ́ yìí tó ní ọ̀rẹ́ lọ́wọ́ máa ṣọ́ra lọ́pọ̀lọpọ̀. We that have friends all over, be careful. Jésù wípé ọ̀rẹ́ wo la níbi Jésù. Jesus said which friend did I have like Jesus. Tí ó lè rùbànújẹ́ wa. That can take away my sorrow. Ọ̀rẹ́ wo ló wà láyé yìí tó lè bá wa rùbànújẹ́ wa. Which friend in this world that can take. Ọ̀rẹ́ wo ló wà láyé yìí tó lè bá wa kẹ́dùn. Which friend can he condone us? Jésù ni mo lóye ká fi ṣe ọ̀rẹ́ náà.